اللهم صل على محمد وآله وزدني بهم يا ربي نورا. اللهم إني أهواه فاشهد بجاهه واجعله لي من كل شر سورا. báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ṣe rí àwọn sí àtàwáwì oríṣiríṣi ni wọ́n báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ nashatul madhhabi shi'i wọ́n láwọn sí àyí wọ́n bẹ̀rẹ̀ ojú ọ̀nà wọn àtẹ̀sẹ̀ tuntun wọ̀nyí nígbàtí ànábì lọ tán nígbà ó dàsìkò ali lọ́jọ́ aláwọ̀ tààlà ánì ọlọ́run bá yọ́ ní sí wọn wọ́n ní hawala al-yahudu hadima al-islam àwọn júù tọ́jẹ́ pé wọ́n bá nábì fà á ní madina tọ́jẹ́ pé wọ́n hàn nábì léèmọ̀ wọ́n fẹ́ pa iná islam wọ́n fẹ́ pa iná sunna nábì àmọ́ wọn lágbára torí pé ànábì ń bẹ láyé nígbà bákiri ń bẹ ipa àwọn ọ̀ka umaru débẹ̀ ipa àwọn ọ̀ka bó ni wọ́n ṣe rí umaru sí nígbà tó wá di pé uthman débẹ̀ tọ́jẹ́ pé àwọn ọmọ ìyá kan àwọn ni wọ́n ṣe gbìyànjú láti pa uthman ikú uthman ibn affan òun náà ni àkọ́kọ́ fitina lẹ́yìn anabiwa muhammad sallallahu alaihi wasallam ní fitina tó ga jù àwọn yahudi wọn wá rí pé àwọn mùsùlùmí èdè ayédè díẹ̀díẹ̀ ti ń bẹ láàrin wa látara pé ṣé ká kọ́kọ́ gbẹ̀san lára àwọn tí wọ́n pa uthman ni àbí ká kọ́kọ́ yan àlífà náà ká tó gbẹ̀san lára àwọn tó pa ẹni oko àwọn ṣe àwọn wa lo opportunity yẹn àwọn yahudi wọn lo opportunity yẹn wọn wá rán abdullah ibn saba kí ni mo pé abdullah ibn saba òní wọn wá gbé dìde wọn ni kó lè ṣe bí ẹni tí ó gba islam láì ní gba islam òun lọ wá rú mọ wọn nígbà ọwọ́ wọn láàrin wọn bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún wọn wípé wàgàrà sàtàṣà yọ̀á wọn wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni wọn bẹ̀rẹ̀ sí gbin ẹ̀sìn ṣe à wọ̀wọ̀lẹ̀ kọ́wọ́lù bí imamati ali wọ́n wá ń pariwo fún àwọn tó wà ní inú mọ́ṣáláṣí nínú àwọn tó kù nínú àwọn mùsùlùmí wípé islam tá à ń ṣe yìí àwọn àkọọ́lẹ̀ kan bẹ tá nábì ti kọ sílẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọn ò fura sí o àwọn kan ni wọ́n fi pamọ́ o wọ́n ní kí lè àkọsílẹ̀ náà ó ní imamati ali ni ó ní ali tó jẹ́ ọmọ uncle anabi tó tún jẹ́ ọkọ fún ọmọ anabi fatima òun là anabi ní kọjá àlefa lẹ́yìn yahudi ní sọ bẹ́ẹ̀ yahudi tó sínú ẹ̀sìn islam ó fẹ́ máa wá dájọ́ ti ń bẹ nínú ẹ̀sìn islam ni wọ́n ń sọ fún gbogbo àwọn tó wà ń bẹ̀ pé ẹ rí pé ali òun yàtọ̀ láàrin àwọn sahaba yòókù ẹ rí pé ali bó ṣe wà yẹn ọjọ́ anabi ẹ rí pé ali ẹbí anabi ni anabi sì kọ́ kalẹ̀ anabi sọ kalẹ̀ àwọn mùsùlùmí wọn ò pín kí ni àwọn ń wí lẹ́nu yìí nítorí ni wọ́n kọ́ kalẹ̀ yìí kò sí nínú quran nítorí ni wọ́n sọ kalẹ̀ yìí kò sí nínú sunna níbo lọ́wọ́ wà ó láwọn abubakar umar uthman àwọn ni wọ́n fàwé náà ya àwọn ni wọ́n fi pamọ́ nítorí láti ṣàbòsí fún ali ali yìí ń gbọ́ padà tún yá àwọn nǹkan nu wọn wọ́n á padà sí nífẹ̀ẹ́ ali wọ́n wá ń kórira àwọn sahaba gbà wọ́n kórira wọn bí wàhálà yẹn ṣe wọlé nìyẹn abdullahi bunu kini bunu saba òun ni ó gbé ẹ̀sìn yẹn wá. ṣùgbọ́n kí n tó lọ jìnnà màá sáré ka ọ̀rọ̀ àáfàá ọ̀kan nínú àwọn àáfàá alùsùnà màá sáré ka ọ̀tá àáfàá yìí sọ lórí ìgbà ó ti ṣe àti ẹ̀bẹ̀rẹ̀ ìjẹ́lẹ̀ ìgbà tá níbi fàáyé lẹ̀ tán ni abdullahi bunu saba adé ṣẹ̀ṣẹ̀ wá dá ṣí àkalẹ̀ àbí ṣí àti ń bẹ nígbà tá níbi wà láyé àbí báwo ni màá sáré katira àáfàá kan nínú àwọn àáfàá àjọ mùsùlùmí ahlus sunna gẹ́gẹ́ bí ìṣe wa
lati firile wipe won ta wa se anso nipa wipe ataya nabi ba nabi se bere sharia islam be ni se ase bere ki se pe gba ta nabi faile tan igba ti won pa usmanu abi gba ti won ja ogun pelu muawiya ni won se se wa bere sharia ki se be rara e wo tira to wa waju mi ro ko tira yi na ni khitatu sham e to ni tira yi o na ni ala alama agbafa ni afa to jina o jina gidi muhammad kurdi o muhammad kurdi ali o lo ni tira yi te ba lo oju so elekefa se tira ti mo ka yi mujalladat ni afa yi ko tira yi for almost 50 years or almost 25 years afa igbere try lati ko bo se to ko try lati ko bi 1925 o si pare re ni 1950 ke ba mo wa lati afa yi se ko to pare try te ba lo wo tira ki to tu shamu yi ti afa wa muhammad kurdi ali yi ele sa afa shia o okan lara awon afa ijo muslimi ahlus sunna ni te ba lo jusu ele ke fa te ba lo ti maktabatu nuri Damask or Damask ito ba jembe ti e ba lo wo page 245 afa ife sala ifun wa kila pe ni shia nigba ta afa define o ta pe shia tan afa wa ni summa sara galaba no summa sara alama bil galaba ala atibai ali ibn abi talib ninu sharia leni ti e ba gbo ti ba de ko shia won ti sharia gba lero won ti islam gba lero won ta yan gba lero ni pe awon ti wo tele momo ali alayhi salam awon oluran momo ali ese awon to ran se awon ololufe re awon ayan fe re awon to tele awon mo leyin re awon la pe ni shia shia o lo ko meji ti an ba daruko ninu sharia islam e ma jeri kokan o da oro ruma yi loju ko si uti je shia tu muawiya na te ba fo ede larbawa ele lo yen sugbon te ba soro nipa sharia islam te ba soro nipa aqida te ba da ko shia awon ti wari fasi awon na ni atiba uman ali ibn abi talib awon ti o tele imam ali alayhi salam e koko di point yen mu afa iwani urifa jama'atu miki bari sahaba bi muwalati alihi fi asri rasulillah sallallahu alayhi wa alihi wa sallam afa ini amu awon kan be tawon yen mo ninu awon sahaba agbalagba awon sahaba ti wo ki se alabo si sahaba bi muwalati ali ibn abi talib ti won je ololufe imam ali fi asri rasulillah lati oju aye anabi wa muhammad lati ma awon sahaba kokan lawun yen ti ma awon sahaba ti won je wi pa awon sahaba yo ololufe momo ali ni won olutele momo ali ni won omo leyin imam ali ni won gege ba na se je omo leyin momo ali ebi ko ni mo soro awon afa wa ko lo si soro afa muhammad kurdi ali o lo soro to je ok lara awon omo ya wa jo muslimi ahlus sunna latojo aya nabi lawon kan ti wa ti won je ololufe imam ali ti won je omo leyin imam ali ti won je to ran imam ali se ninu awon sahaba anabi si wa laye afa wa ni mislu lara awon sahaba yi ti won je omo leyin imam ali ti won je sahabi imam ali Salman al-Farisi lara awon ni Suleiman Salman al-Farisi gbogbo alama baba daada yi te ba kanu awon sahaba ta le fo re gbaya ta ma n sadura fun lojoojumo afa wa Salman al-Farisi wa nu won se wa re afa Salman al-Farisi okan ninu awon shia imam ali ni gebi afa Muhammad Kurdi si so ese alakoko eni keji na ni tani ona ni afa wa Abu Sa'id al-Hudri gebi afa si dan ko afa ni wa mislu Abi Sa'id al-Hudri won lara won to je awon shia loju aya nabi afa ko mo ri mo pe keko awon shia ninu awon sahaba
laya nabi lara ona ni tani afa wa abu sa'id al-udiri o kan ba won sahaba to da ni so baba yi ina won sahaba ti won seyin ti won soju anabi ti won tu si eyin anabi ona ni baba yi wa o di melo o di meji afa wa tun ni wa mislu abi zari li gifari won lara ona ni afa wa abu zari li gifari ona wa lara won shia imam ali fi athri rasulillah doju aye anabi wa muhammad ki seyin gẹ́gẹ́ afa wa komodri se nso awon sahaba ta n ka oruko won yi won je ololufe imamu ali e si ma gbagbe te ba ti le ri enikan to ba ju ololufe imamu ali o pere eni shia o ko pere eni shia o shia lo tohun yen ikan ti o ye wa afa komodri niyen leyin afa wa abuzar li gifari afa ni wa ammar ibn yasir ona ni afa wa Ammar ibn Yasir ina awon ololufe imamu ali ni afa wa ni wa Usayfa ibn Yaman bene ni afa wa Usayfa ibn Yaman okan lara awon ololufe imamu ali ni ti won tele imamu ali ta mo si shia imamu ali wa si shahadatain ateta dar kore yi oruko re ni Usaymata ibn Sabit eta dar kore yi ona wa na awon shia imamu ali afa ni wa bi ayuba al ansori bele ni afa wa agba abu ayuba al ansori awon na wa nu awon ololufe imamu ali murugo kile lo afa wa ni wa khalid ibn sa'id ati afa wa khalid ibn sa'id ona wa ninu awon sahabe imamu ali ninu awon ololufe imamu ali inu awon shia imamu ali wa qais ibn sa'd ibn ubada ateta dar kore ya fa wani wa kasirun amsaluhum ati iru won to po jamburete inu awon sahaba gbogbo awon ta ka yo kini won se o won ni fe imamu ali to ju aye anabi wa muhammad en to ba ti wa ni fe imamu ali won to yin la pe ni shia oro yo daru afa wa komorin eye da oro ru ma won yen loju ani bi bere islam bayi si abere ni e le separate la fi ka ku ba da tashayu wa islam la farku bayi da uma ko si ato la ri shia ati tashayu on gaga ni islam on ta pari wo ni gbogbo awon sahaba ta ka yi ati awon egbe edakun tabani ka ma ka won ijoko ti mo joke ma ka 100 ina o to je sahaba ti won a je to tele momo ali anabi si wa laye eje ka gbo ti afa iwa so te ba lo the next paragraph afa wa ni khurifa au la se ko gbo awon ta ka kale yi bi afa wa salwan al farisi afa wa busari le hudiri afa wa busari le kifari afa wa Usayfa ibn Yaman ati bebe lo awon ta kakara yo afa ni urifa aula won ta mo awon won yi si tawon yen mo won si ni bismi shiati ali ibn abi talib won mo won si awon shia imam ali alayhi salam salawatu ala muhammad wa ali muhammad allahumma salli ala muhammad wa ali muhammad wa ajil farajahum gbogbo àwọn sahaba ta kakale yi ta àtàwọn ta àdárúkọ wọn thousands of them ohun táwọn yẹn mọ wọn sí nínú islam nẹnikẹni shiatu alimamu ali alayhi salam wọn mọ wọn sí shia imamu ali alayhi salam olùtẹlẹ imamu ali látàyà nẹ.